Àná ibù wọ́n sọ pé Dẹ̀jọ́ ti kú o, wọ́n sọ pé Dẹ̀jọ́ ti kú o, wọ́n sọ pé Dẹ̀jọ́ ti kú o. Kí ló pa? Ikú ni. Ẹran lọmọ lọ́dẹ lọ́wọ́ nǹkan ṣe ojú ọdẹ dá. Kúnlé Tòkunbọ̀ Mákindé lọ nílẹ̀ yìí nǹkan ṣàwùjọ àwàdà wa. Apanilẹ́rìn adẹ́rìn pòṣónú lọ nǹkan ṣe ilẹ̀ ń jẹ̀yàn. Dẹ̀jọ́ Tunfulu ó tún dìgbà kan. Ká tó rẹ́ ni ó digbó. Ká tó rẹ́fọ̀n ó tún dọ̀dàn. Ká tó rẹ́ ni bíi Kúnlé Tòkunbọ̀ ó dọ̀mọ́ alákejì. Apanilẹ́rìn òtítọ́ lọ ilẹ̀ ń jẹ̀yàn. Ẹ̀gbá ọmọ Lísà bíi agbòǹgbò àkàlà. Ọmọ ẹni jogún ọlá. Ẹ̀gbá ọmọ Lísà bíi ọmọ orò pagi pọ̀pẹ̀. Ọmọ orò tí pagbá àgùdá. Ọmọ asẹ́tìmù kíkan. Ọmọ ẹni jogún ọlá. Ọmọ òsínlẹ̀kùn palẹ̀kùn dé àrídìí ògo lójú ogun. Ọmọ ẹni dúdú òsínlé pupa tó wà ní òmọ bẹ́ẹ̀ sè. Ẹ̀gbá ara akémàjò. Ọmọ màjójójó lọ́fà. Ọmọ ajógbẹrú májógbẹ̀kọ ẹrú nísinmi ẹ̀kọ́ kì í síyàn. Ẹ̀gbọ́n ọmọ òru là á ṣèkè èèyàn tó ṣerú ẹ̀ lọ́sàn-án lọ́jọ́ tí ń kọ́ onítọ̀hún ò ní farare lọ bó bá délé òkìlẹ̀ bó dọ́nà kó béèrè wò. Dẹ̀jọ́ Tunfulu ó tún dìgbà kan. Ta ni ó tún bá wa ṣàwàdà nílẹ̀ yìí bíi ti Tunfulu ó mà ṣe. Dẹ̀jọ́ Tunfulu ó dìgbà.